Kí ni mo ṣe fún yín gangan náà tẹ́ fi ní má ṣiṣẹ́ àwò kẹ́ má kọ́ sí àwò. Tó bá múlẹ̀ ìwọ látòrò kò ní síjà. Ṣiṣẹ́ àwò ọ̀dà. Péré bó láti ilé bàbá níbi tó ti bẹ̀rẹ̀ tó di gbìn lérí tèmi kò sáláwo. Jẹ́ kí n tó wá bẹ̀ fún ọ sọ láti ilé ìyá tó fi di gbìn lérí ẹni tó wà ń bẹ̀ nísìn kò sáláwo. Ẹ̀bẹ̀ mọ̀ wo bá mi ṣé tó gbé kò sí àwọn ìdílé tí yín èmi lè jáwò àwọn jẹ mí. Àwọn olóyè ọmọ àlè ọwọ́ rẹ̀ àwọn kan tó ṣe òsì àwọn kan tó ṣe ó ti gbàgbé ni ṣé o pé mo ṣàlàyé fún ọ àlá tí mo lá. Mo dáná alálásán tó yẹ alálásán bá mi ṣe ní kémi má ṣiṣẹ́ àwò ẹ mọ gbọ́dọ̀ máa sọ pé aláṣìírí ọmọ àlè ni ọ lẹ́nu rẹ kó o sọ pé àlà ń ṣe èrè ọmọ dáadáa ni ọ tí wọ́n wúwo bí èmi tó yẹ kí wọ́n lánàá sí àbàbà mi lórí ọ̀kàlẹ́ sí oṣù kàlẹ́. Maulana Shehu Bahubali bá mi wọ́n ṣe gbà pẹ́ ilẹ̀ bí mi ni. iná mọ́ lábẹ́ ní àbíyájú. wọ́n ṣe gbà pẹ́ ilẹ̀ bí mi. ẹ pa àgbá kò rọ kò dẹ́ yé ẹnu rẹ̀ mi parọ́ kò dẹ́ ni fi rọ́jọ. Parọ́ lẹ́nu rẹ̀ ló ń gbọ́ sọ pé mi parọ́ bí ẹ̀kú mi parọ́ kí ni òdúrà ọmọ sọ fún ọ. tẹ́ ẹ gbé wọn lálàá pé èèyàn jóná mọ́lẹ̀ ó sì jóná mọ́lẹ̀. bá mi díẹ̀ ẹ pò fòrọ́dé. ọmọ dáadáa wọ́n ṣàwò àwọn kò ṣe ọgbẹ́rì ni. Èmi tí mo ti rò pé bá ti bẹ̀rẹ̀ àwọ̀ báyìí kàn máa jẹ́ àwọ̀ lábí. Mo lábí lọ́mọ jẹ́ àwọ̀ ntí mo gbọ́ lójú oorun náà nù. Ogún òfowó. Ntí mo alájọ wọn lálójú oorun tí mo rí lórí ojú oorun náà nù. Yàtọ̀ síbi tí náà tó kẹrù tó dínú kòtò. Ọlọ́run kòtò ní wì. Ọlọ́run kòtò ní. Ìsọ́lẹ̀! Ọmọ kí ni? Ṣé bá tó gbọ́? Wọ́n gbọ́ ní ojú ọmọ rí. Bàbá Alábí wọ́n máa ń sọ náà pé òbí máa ń ṣe ọmọ ibi tí bàbá Alábí mo ti kẹ́ẹ̀sì wò sùnsùn kẹ́ ẹlẹ́bà mi láyé jẹ́ àṣẹ bàbá Alábí làwọn ọ̀tá mi fẹ́ lò tán fi báyé mi jẹ́ ní sí àwo Bàbílẹ́kùn ní sí àwo tí mo ti ronú bí ìṣe fi jẹ́yàn láyé tí ńlá ti jẹ́yàn. Àwọn náà sì rí ìpánpára rẹ̀ olóhùn pajá ni. Mo ti ronú bí ìṣe ra àwọn mọ́tò ńláńlá fún wọn Lamborghini mo ní rà fún wọn Lamborghini mo ti ṣe ra wọn ní ìsìn ìwò bẹ́ẹ̀ ṣe rí Lamborghini rà àti ilé ńláńlá tí mo ní kọ́ ìdúnlẹ̀sì àbí kí wọ́n ń pè yẹn ni wọ́n ṣàkọ́ kan fún wọn àwọn àti ìdúnlẹ̀sì àti kankan ní ìsìn àníírí kankan kọ́ mọ́ iṣẹ́ tẹ́lẹ̀ tẹ́wá ní mọ̀ sí ìwò bẹ́ẹ̀ ṣe rí ilé kọ́ mẹ́ àmọ́ wò àbẹ̀ tèmi ò wọ́n láwọn torí àlá kan àlá lásán láwọn torí rẹ̀ ní kémi mọ́ sí àwọn mọ́ wọ́n torí àlá ní kémi mọ́ sí àwọn mọ́ ládùúrà látẹ̀mí kan ti lánú ayé yìí kò sẹ́yìn tó sẹ́rí àbẹ̀yí tẹ́yẹ bá lágbówó fún yẹn gbájú èyàn onímọ̀ bẹ́yìn ò ti rìn pàdé mo lálàá jẹ́jẹ́ mi jó ní pé ẹ̀yìn tàwámà bí kẹ́nà mi ní wọ́n máa ń sèwò mo lálàá pé ìyẹ́ mo gàrí bàbá Alábí gbé pàdé mi mo tún lálàá pé èmi àtọmọ ká ṣe wákàn á ṣe wákàn kankan nígbà mo jí báyìí fẹ́rẹ̀gẹ̀ dé nítorí àláwá ni bàbá Alábí ṣe lémi ò ní ṣiṣẹ́ àwò ẹ wo gbogbo tí ó bá gbà láàbù ìtí àwọn èyí ń ṣe o. Bàbá Alábí ìtẹ́ fẹ́ ń lọ mẹ́wọ̀n mi ò lè ṣe o
Lábí ẹ̀ sọmọ nínú ọmọ líle Lábí ọlọ́run ni ọ̀pá mi látọwọ́ Lábí díẹ̀ báyìí ló kù ẹ wá ní tó mọ̀ gbà èmi ò lè gbà Lábí mọ́ èmi nìkan kọ́ lọ́ọ̀gá télọ̀ ládùúgbò ẹ mú lọ sí ibòmí kan lọ kọ́ṣẹ́. wàhálà rẹ pọ̀ jáde wọn lọ múra kankan tó múra kankan sí nísìn ọ̀rọ̀ tá a ti yanjú tó sì múra kankan lórí rẹ̀ tó bá yẹ pé ẹ̀jẹ̀ tó ń rùn kanra wọn tó jẹ́ kí n nífẹ̀ẹ́ rẹ̀ pé kí Lábí wa kọ́ṣẹ́ télọ̀ yìí lọ́wọ́ rẹ̀. mo ṣàlàyé fún ọ pé kò sí wàhálà mọ́ mo ti bá wí o sì wàá múra kankan àṣejù tiẹ̀ náà pọ̀. ẹ̀yin bàbá Lábí alẹ́ mi ò lè gbà Lábí ṣé ẹ mọ̀ pé Lábí ọmọ líle ni n ò lè gbà. wo bí wàhálà tó ṣe lérí Lábí pọ̀ ọkọ̀ ọjà pé kọ́ mọ́ jèrè rẹ̀ ebi wọn ní ẹni ó bá ṣèlùbọ́ òun ní jèrè àmàlà ni èrè kí ló bá jẹ tó bá ní kí Lábí ọmọ lè kọ́ṣẹ́ bù mí mo sì jẹ́ ń tán mo fẹ́ràn ṣe télọ̀ yìí pọ̀ òun ní fi ní wọ́n kọ́ṣẹ́ télọ̀ lọ́dọ̀ rẹ̀ jọ ń gbà á o sì wàá múra kankan. ẹ̀rí nǹkan àìkú fálẹ̀ tí wọ́n fi ń ṣe bóyá ẹ̀yin gan òun gan Lábí ọ̀hún jọ wọ́n lè gbá Lábí mọ́ ẹ̀yin náà tó ń lérí fìgì kọ̀ọ̀kan lé mi lórí ẹ máa mú lẹ́yìn gbá mọ́. mọ mọ yẹn òun lẹ ń bọ fi ń ṣàwàdà ní ohun mi lọ́kàn rí ọkàn wò pé ohun mi lé ní ohun mi ò lé àlàyé lọ́wọ́ nú ẹ̀. ọ̀dà kò sí wàhálà ẹ̀jẹ̀ Lábí ọmọ bọ̀. kọ́mọ bọ̀. àmọ́ ṣé ẹ ti tẹ Lábí nú ṣé ẹ ti tẹ̀ nú torí mi ò lè gbọ́ ọmọ kọ́mọ mọ́ o ṣé ẹ ti tẹ̀ nú tó bá débì. sórí léyìí tó sọ yìí tó bá sì rí ní tí mo fojú Lábí rí kìí ṣe kéré mi. mo bá wí mo náà mo sọ̀rọ̀ sí i tó jẹ́ pé ọ̀rọ̀ tí mo sọ sí bó ṣe wo etí rẹ̀ kò ní jáde lédì kejì àbọ̀ gbọ́sẹ̀ kò ní ṣe kátàkátà mọ́. ẹ kàn ní nfọkàn balẹ̀ ni Lábí èso ọmọ kìí sọ ọmọ nígbà tí nígbà Lábí bá wá débì tí mo tó gbà tí Lábí hàn mí yé mọ̀ ẹ wá ní mọ̀ gbà kò sí wàhálà òun gbà àmọ́ pé sọ fún kọ́mọ́ wùwàkiwà mọ́. bẹ́ẹ̀rẹ̀ àtẹnumọ́ mo ti ṣàlàyé fún ọ ọ̀rọ̀ wọn ti kọjá gbogbo yìí tó ń gbé wá hun. ẹjọ́ mọ̀ bọ̀ wá. kọ́mọ bọ̀ yóò yí ọ kò ní yí ọ lẹ̀ ò ní ṣiṣẹ́ gbà o. sórí kíni abẹ́rẹ́ àkíní sísọ́ọ̀sì tí ẹ̀ máa fi ń ga sọ̀n ọlọ́run jò gé ọ lọ́wọ́. bẹ́ẹ̀ bàbá Lábí kíni iná gbé ọdún. kílẹ̀ yìí náà fẹ́ gbà bí kí ayé abẹ́rẹ́ ó gún mi lọ́wọ́ ààrẹ tí kò fálẹ̀ tí fáfẹ́ ṣe ẹ̀yin náà ti tó ṣe pèlè mi. àdúrà mo ṣe fún ọ ebi bẹ́ẹ̀ sì máa ń ṣàdúrà fúnra yín nù pé sísọ́ọ̀sì àtàbẹ́rẹ́ o ọlọ́run ojú ogun ọ lọ́wọ́ o àdúrà tèmi ni kó sáà mọ̀ dákàndù. kọ́ mọ́ dákàndù ọ̀dà bàbá Lábí ẹ mọ̀ wá lọ ẹkùn mọ́ lọ yóò yí ọ. torí bẹ́ẹ̀ bá dúró nǹkan mi ò tó bọ́lẹ̀ lẹ́nu yín bí báyìí lọ ẹ mọ̀ lọ bàbá Lábí ẹjọ́ mọ̀ bọ̀ wá. o ṣeun o mo dúpẹ́ o. bàbá mi náà lọ́jọ́ ẹ wo bá fi rí bí ìgúnnu dákun ṣé ẹ̀yin lẹ kọ́ mi níṣẹ́ ẹ̀yin ọ̀gá mi tẹ́ ẹ kọ́ mi níṣẹ́ ẹ wá kí àdúrà mọ́lẹ̀ ẹ wo ọmọ ti rí àwítá ìwí wọn lábẹ́rẹ́ gun lọ́wọ́ ẹ dákun sẹ́yìn náà ẹ̀yin ọ̀gá tó kọ́ mi níṣẹ́ ni ẹ sáà mọ pé rí bú yín lọ bẹ́ẹ̀ tó kí bẹ́ẹ̀ bá dún nísìn nǹkan mi ò tó bọ́lẹ̀ lẹ́nu yín ẹ mọ́ lọ. ìkọlù nígbà yẹn rárá da olè lè báyìí. hello àwo ẹ̀wò yọ tẹ́ dákun tẹ́ rí gbogbo tẹ̀tẹ̀ kọ́kọ́ ṣe kọ́kọ́ mu mí nù látàwọn tẹ́yẹ̀ ti ń pè yín níbo lẹ gbé fóònù sí. tẹ́ rí báyìí wàhálà ti wà o nínú kó jẹ́ pé bàbá mi wọ́n ti dọ́dọ̀ ọ̀gá àbí kán ti fẹ́ débẹ̀ àbí kán ti fẹ́ délé ìyìn tó sì bá lọ òun ni pé wọ́n fẹ́ lọ bọ́ọ̀gà kankan lọ bẹ̀bẹ̀ ni o kí n lè padà sọ́dọ̀ wọn ẹsùn mọ̀kẹ́mi àti yín níbi tá a jọ fọ̀rọ̀ tì sí. ìtumọ̀ afẹ́ bẹ̀ yín nísìnyí ẹ̀wọ̀n kí mo ti sọ fún yín pé mo fẹ́ kọ́ iṣẹ́ awo lọ́dọ̀ yín táwọn ará máa jẹ awo tí ò ní gba ètùtù táwọn máa dá wọn létùtù tí ò ní gbẹbọ tí mo dá wọn lẹ́ràn àti gbogbo ẹ̀ ni mo ṣe wá ní pé kí n sọ fún yín o kẹ́kọ̀ọ́ tiẹ̀ kọ́kọ́ sa ògùn sí bàbá mi náà àtọ̀gá kọ́kọ́ lura wọn kú mẹ́. bọ́ọ̀lù ẹ̀fẹ̀ aláàtì òní lè ṣe àbọ̀ ọ̀kọ́sẹ́. awo sẹ́mi bẹ́ẹ̀ wọ́n mọ̀ ní òní lè wọ́ọ̀kì. sí ọ wo bí ìjẹsùn rẹ ló sùn ó sì ti sún kọ́ ó ti rọ̀ ní kò gbúdẹ̀ sùn wo jẹ́ kí n má tàn ọ̀gá rẹ nínú ọmọ buhari. ọ̀gá gbà ṣé olórí ibú lọ̀gá ni. eléyìí fífọ́ ìwọ tí wọ́n bá yẹ eléyìí fífọ́ òwò jẹ́ kí n sọ fún ọ sórí iṣẹ́ télọ̀ yìí ọkọ̀ parí wo ọ fọwọ́ rẹ báyìí máa fi gé aṣọ ọ máa fi gé aṣọ báyìí ọ máa rán sọ fọba ọ máa rán sọ fún lóye. bàmí ẹ dákun ẹ jẹ́ máa sáwó fọba kí n máa sáwó fún jòyè. kò sáwó kankan tó ṣe sórí télọ̀ yìí òun gangan ló fi ṣe kíni òun gan ló ṣe òun ra nù.
Wẹ́nu wèrè tí ń gbọ́ pẹ̀tọ̀ bí ẹni tí náà gbé. Ọ̀sán dáadáa fẹnu gbáni. Finally. Alárìíyé dábọ̀ ká tó gbà mí padà o. Báwo ni Dèjì? Ẹ kú iṣẹ́ àná. Ṣé kò rẹ́ra? Ṣé o ti gbálẹ̀? Mo ti gbá máìlẹ̀, mo ti nu gbogbo máṣíìnì. O sì ti nu àwọn mọ́sínì kọ̀ọ̀kan yíwá yìí? Bẹ́ẹ̀ O ti nu? bẹ́ẹ̀ ni. Lábí èdè bí sẹ́yìn? Lábí èdè sọ́ọ̀bù lónìí sára. O tí rí lábí? Bẹ́ẹ̀ ni. Láago mọ́kànlá? Bẹ́ẹ̀ ni. Wo tó bá bí ọ̀dà jẹ́ padà lọ́wọ́ bọ̀. Jẹ́ ìwọ́n sọ kẹ̀kẹ́ sẹ́fẹ́ sọ́ọ̀bù. Àbọ̀ pòwé. Lábí Mo sí èrè. Jẹ́ sẹ́fẹ́ sọ́ọ̀bù. má wulẹ̀ padà wá bíṣẹ́. Kọ́kọ́ lọ lè fọ́ ojú wọn náà kó tó mọ̀ bọ̀ wá bíṣẹ́. Ọ̀gá mo ti ìfẹ́ pẹ́ dé sọ́ọ̀bù ni. Ìfẹ́ pẹ́ ni. Táyé mo fẹ́ pẹ́ kọ̀ọ̀kan padà nínú ọdún náà. Ọ̀fẹ́ pẹ́ débi iṣẹ́. Dákun tó kí wá ní tí ń ṣẹlẹ̀ báyìí. Kí ni fi ṣe? Bọ́dọ̀ ẹ̀ tí ẹ̀ kí wọ ẹ̀yin ọ̀gá. Ọ̀gá ẹ má pọ́nlẹ̀ fún wa, ẹ má pọ́nlẹ̀ fún àwọn ọmọ iṣẹ́. Ẹ má pọ́nlẹ̀ fún wa. Ọ̀gá ìgbà wo lẹ tún dọ́ ọmọ sí? Ọ̀gá la mọ̀ yín sí. Ọ̀gá ni yín, àwọn ọmọ iṣẹ́ ti débi iṣẹ́, a ti nu mọ́sínì, a sì ti gbálẹ̀. Ẹ wo aago tẹ́yìn ọ̀gá ń bọ̀ ni. Aago mélòó lórí? Ní ìlágo lọ́wọ́. Aago tẹ́ ń bọ̀, aago mọ́kànlá lè ń bọ̀. Ọ̀gá. Sẹ́ẹ̀rì ọ̀gá kì í ṣe pé mo pẹ́ dé o. Tilẹ̀ tọ́ lọ́n babalábí ti pè mọ́ ti bá mi sọ̀rọ̀. Wọ́n ní mọ̀mọ́ sọ ọmọ bú mọ́ sọ́ọ̀bù. Àtàgò márùn-ún mo ti jí lásùbọ̀ náà. Mo jáde báyìí. Mo ti dé sọ́ọ́ ìyànà sọ́ọ̀bù láago méje. Ǹjẹ́ kí n yà kí n máa bọ̀ wá sọ́ọ̀bù báyìí? Tíra kan tó ti bọ̀ bí tí wọ́n làwọn ṣe ń bọ̀ báyìí. Ọmọ kan náà wá gun kẹ̀kẹ́. Ó ṣe gun kẹ̀kẹ́ báyìí. Bí tí wọ́n làwọn ṣe fẹ́ kọlu ọmọ báyìí. Ọpẹ́lọpẹ́ kí ní táwọn máa fi sétí hùn APC àbí gẹ́nà wọn pè. Ìmọ̀ pé kí ní òun lè sọ́ọ̀kì mọ́tò. Ó jábọ́ báyìí. Ó dá káyà tí èlà gbòòrò. Bó ṣe gbé di sókè nù àfi báwù yẹ. Lábí ọgbọ́n gbà ó sì gbọ́ gbò. Ó ṣe gbò. Gbà ò nìkan mo gbọ́. Lábí tọ̀ ìwọ́n gbọ́ kí wá ló ṣẹlẹ̀. Sẹ́ẹ̀rí ọlọ́mọdé yìí ò ní ànífẹsẹ̀ sí ni o. Sẹ́ẹ̀rí bí mo ṣe gbọ́ gbàwú báyìí mo kú ni. Ó kú? Mo wá rí wọ́n bí mi yìí Lábí. Ìgbà tí mi náà tó yájú mo padà rí pé èkú mọ́. Ìgbà tó yájú ló tó mọ̀ kó kú. Mo ṣe rí pé èkú báyìí. Mo ṣe padà lọ lérú straight. Ó padà lọ lé straight. Mo lọ bẹ̀rẹ̀ àdúrà ní dàrẹ́ẹ̀tì. Ó sì bẹ̀rẹ̀ àdúrà dàrẹ́ẹ̀tì. Dàrẹ́ẹ̀tì. Lábí olórí ibú ọmọ ni ó yẹ sí ìsọ ọmọ. Wo Ògún rè. Ògún dá. Ògún rè. Aṣọ ìtayé Ògún laṣọ ti yìn. Sáṣọ ọmọ bùjẹ Lábí. Ọ̀rẹ́ ti kú ò pé wọ́n fẹ́ràn ṣàdúrà fún lásán. Àfi kí bàbá Lábí kó pé àwọn wòlíì lọ́tùn kó pé àwọn wòlíì lọ́sì kán wá dọ́bù tẹ̀síwá fún un. Lábí kí ló fẹ́ gbà? Kí ló fẹ́ gbà mí kó pè mí lẹ́mìí? Kí ló fẹ́ gbà mí kó pin ọ̀gá rẹ̀ lẹ́mìí? Ojoojúmọ́ ayé ń ta bá wí lánàá látún sọ lónìí. Ojoojúmọ́ ayé ń ta sọ lánàá látún sọ lónìí Lábí. Ìfẹ́ gbọ́ ọmọ ẹ̀bẹ̀ bàbá Lábí lọ́pọ̀. Èso ọmọ Lábí kí ló fẹ́ gbà mí kó ọmọ pè mí lẹ́mìí? Èyí tó wí lánàá látún wí lónìí Lábí. Ọ̀gá máa sọ fún ìṣògùn Lábí kí ló fẹ́ gbà? Wo Lábí tó bá múnú bí mi wọ́n pè wá ṣe fírídọ́ọ̀mù sílé àgbo ní pè wá ṣe Kí ni kó rí ni? Ṣé wọ̀gá ọjọ́ ọ̀nà yẹ àti fídọ́ọ̀mù kejì ti sọ́wọ́ àbára mi? Sẹ́rí tí fídọ́ọ̀mù lẹ́bi dùn mí nú jù láyé mi. Tí ìdílé mo ti fẹ́ kọ́ sí àwọn ìdẹ́rẹ́ ikú mi báyìí ṣe fídọ́ọ̀mù báyìí ìlọ wọ sí àwọn ni. Sweet. mo sì dákún mo dáràn wọn lọmọ yín gọ ẹni tí ò bá ti kú ẹ dákun kí ni ó pọ̀ mọ́gọ̀ bí ìbáṣepá gọ̀ ọ̀hún dákun nígbà mo ní wá ṣe fírídọ́ọ̀mù fún ìyàwó ìwọ gan fúnra lára rẹ iṣẹ́ wo ló ti mọ̀. Ọ̀gá mi mọ̀ máa fẹ́ ẹ má fojú di mí o. Sẹ́ẹ̀rí lásán lẹ rò pé àwọn ọmọ iléèwé ní dọ́sítà ní kíní wọn. Èmi kíní yìí ni màá ṣe. Ìwọ lọ́mọ rẹ̀. Mo tún wá lè rán okùn ṣòkòtò. Tí n bá rán okùn ṣòkòtò báyìí tó bá fi di igi kíni tó bá fi di irin kò ní já. Ẹ jẹ́ wá sọ pápá bá rí rẹ̀ fún yín tí n rò pé nǹkan mọ̀ sí ankasif. Tí n bá rán ankasif fún yín báyìí. Mo mọ̀ ṣẹ́ o, ẹ má fojú di mí o. Lábí àmọ́ àwọn ọ̀dẹ̀ bíi tiẹ̀ lọ́mọ orílẹ̀ yìí fún
sọ́dẹ̀ lẹ́yìn ní gbéṣẹ́ fẹ̀yìn. èmi ò kàn sọ fọ́dẹ̀ o tèmi tó bá jóun là fi ń yóhun epo ẹ̀pà tó jọ pósí ẹ̀ lírí o lò sí ọmọ tí mo sì fi parí ọ̀rọ̀ rẹ̀ ó ní sọ́mọ ẹni ọrùn. ọjọ́ tó fẹ́ sọ́njọ́ ni. èmi ni mo sọ lórí oúnjẹ yìí rẹ. tẹ̀yìn náà máa sọ̀rọ̀ fún. Láti sáré àmì fóònù. ẹ̀yọ́ fóònù orí fóònù lọ́wọ́ mi jẹ̀ta ni àbórí lọ́wọ́ mi lánàá. Pẹ̀lẹ́ mo ti wà pé òrí sí. Dúdúdú ta ni òrí ṣe ṣé wọ́n gan rí ṣe. Wọ́n sọ bẹ́ẹ̀ o èmi sẹ́gbẹ́ rẹ̀. orí sẹ́gbẹ́ ta ni. Kí ṣe fóònù gan lèmi ń lò nǹkan ńlá ni ń lò ní. Samsung. wọ́n lo Samsung ló mú wá sọ́ọ̀dù. Bí bá ti pé ojú rẹ̀ tó ti bàjẹ́. fóònù rẹ̀ tó dà ló tó ń lo ayé rẹ̀. Mo fi yáwó ni kí ni bá ti pé mo kàn sáré fi yáwó. Ọmọ gidi dákun yá mi fóònù rẹ̀ jáde. kí ló fẹ́ fi sí. Ti rí ọmọ tí mo sọ̀rọ̀ rẹ̀ ìfẹ́ sáré lọ pàdé rẹ̀ wá ní pé òun kí n tó wá àkàmọ̀ àbí tí àwọn ìdá lè lọ pàdé ara wa. sóra káàdì sí. Ìlà káàdì kan ló káàdì sáré fún mi. wọ́n bá ti ra káàdì sí. Wọ́n ti ní fóònù rẹ̀ ti wá lé báyìí ó yẹ ọtí parọ́ rẹ̀ fáàtì náà ni ò tè. ló jẹ́ kí wọ́n ríra. Mo sọ nísìnyí o Samsung mo ní o pàṣẹ kó pàdé ẹ má fi fóònù yọ mi. ẹlẹ́. Kí ló wọ̀ ẹ́? Láńre kí ló dé táàdì ẹ̀ tún jẹ̀ fún ara wọn? Nọ́mbà ìyàwó mi Sàdí Àkànní wò bó ló ṣe dórí fóònù rẹ̀? ẹni kí jẹ́ kílẹ̀ fẹ́ òun ṣe tiẹ̀ mí náà ṣe tèmi ni. Ẹnì kejì jẹ́ sílẹ̀ fẹ́. Èmi àti ẹ̀ mo dáràn. Ṣé ó yẹ kí wọ́n mọ bá sínú ọ̀rẹ́ fa? Ṣé èmi sínú ọ̀rẹ́ ṣe nǹkan bí nǹkan ìwọ náà débẹ̀? Ọsí èrè ni. Ó rà pẹ́lẹ́ ọsí èrè ni. Lábí sọ ààrẹ o. Lábí sọ ààrẹ o. Sọ́wọ́ lábí sọ ààrẹ o. Ọsí èrè ni. Lábí sọ ààrẹ o. Ọsí èrè ni. Lábí sọ ààrẹ o. Sọ ààrẹ o. Àwọn èdè náà padà. Sọ ààrẹ lábí ìwòjú rẹ o. Sọ ààrẹ o. Ṣé èyí mi lè wọ̀ tẹ́lẹ̀? Ó ti lè wọ̀. Lábí padà. Lábí tó lè ti wọ́n kọ́ ìwé. Àti ti kò rí ṣe. Àbábí ìsọ̀bọ̀ àtẹni tó rí ṣe àtẹni tí kò rí ṣe àwọn ẹlẹ́dẹ̀ẹ́. Gbogbo bíbá yìí tí màá tẹ̀ tán máa mú gbogbo bí máa gbà papọ̀ máa dájú ẹsẹ̀ yìí. Ọmọkùnrin kankan lọ́jọ́ sí. Ó ní ìgbà kan èmi sunu kẹ̀kẹ́ mọ́rúwá ìyẹn dẹ́yìn. Ó yẹ sọ pé ó ti lọ. Èmi láyé mi. Èmi kan máa padà máa gbóni lẹ́yìn. Abẹ́rẹ́ lọ́ọ̀dún fún mi. Lẹ́ o. Tí bàbá rẹ̀ máa ń sí fún mi. Wọ́n kàn mọ́mọ́ wọ́n kàn máa ṣèkà fún mi. Ṣé ìgbà táwọn méjì jọ ń gbélé tẹ̀sí mọ́ pé fẹ́ gbọ́mọ ọ̀dọ̀? Ẹ pè mí pé la bí o tọ̀ ojú tí ẹ dá jàtà o bá ń wọ́ mọ́ o. Sọ́pọ̀ ṣe dáa. O ti gba owó látànà kó wá ṣiṣẹ́. Gbogbo kó bẹ́ẹ̀ lẹ́tọ́ kó wa òróró. Bóyá lọ mú ọkọ àtàrà kó wa mọ́ òròpó kó ṣiṣẹ́ owó tó gbà. Mo sọ náà pé ẹni yìí sí èèyàn. Ṣé pé èèyàn gidi ṣe mọ́ rírì? Ó bẹ́ẹ̀ ṣe wọ́dà bí ojú. Ẹ sọ pé kí ni? Onírò kó tó gbowó ẹ̀. Kókó tó gbowó ẹ̀ onírò. Ó kọ́ mi wọ́n ló bo kíná bò. Tẹ́lẹ̀ yóò mọ̀ pààyàn lẹ́kùnrin àbẹ̀wò ni. Kí ni gan? Ẹni pé. Ẹ sọ pé. Ṣé tó sọ yẹ pé léwu? Tó ti yẹ bá bá àwọn ọlọ́pàá wa bu ẹni bí. Tó ti yẹ ó gbá mọ́ṣẹ́ tán kó fẹ́ ṣẹ́. Ọmọ ó bẹ́ẹ̀ fún ẹ yòó. Wá ṣiṣẹ́ o. Wá ṣiṣẹ́ kárakára o. Ẹ káàbọ̀. Ẹ kú sí tẹ́tí ibi dúró sí. Balẹ̀ mi ẹ kú ni ẹ pẹ̀lẹ́. èyí tó ọ̀nà ní sùúrù kí ni. Kí ló dé tẹ kàn mọ́mọ́ nígbà tẹ mọ̀ pé fẹ́ gbọmọ ọ̀dọ̀ ẹ ti pè mí pé tọ̀ lábí o. ẹ ń gbọ́dọ̀ kọ́tọ́kọ́tọ́ ọmọ ọ̀dọ́ kí ni. ebi tí ọ̀tẹ̀ náà mọ̀ tẹ̀lé. gbé. ibi ọ̀rọ̀ mo sọ fún mi pé kí n wẹ́ nìkan kí n má fẹ́ pọ̀n gbádìí àròmọ kí n wẹ́ nìkan tí ọmọ dáná fún mi. òun wá dá. aya mi ni. ṣé èèyàn lélẹ̀. eléyìí tó dàbí bàbá Bálẹ̀ mi ṣe bí alágbàfọ̀ wà ní ẹbí. Alágbàfọ̀ wà ẹni kó wọlé kó kálọ̀ kásọ̀ kó mọ̀ fẹ́ sọ̀rọ̀. ọbẹ̀rẹ̀ kan tó máa sọ kọ́tàkọ́tà ó máa disappoint olú ara ẹnu ọmọ mi ni ọmọ lábí òun ní.
èmi ti tẹ́lẹ̀ sọ ni lẹ́ẹ̀ ṣe wà lá díkẹ́díkẹ́ díkẹ́díkẹ́ kọ́sí ni dín ní Balabi tẹ́lẹ̀ nígbà tẹ́ ti dè mo fà yín lọ́nà lọ́wọ́ lójú yín ẹ̀yin Ọlọ́run àlọ́ lè pè é ẹ̀yin ẹni tẹ́ gbéyàwó yín rè kí ló fẹ́ fún ẹni tẹ́ gbéyàwó yín rè. ní sùúrù farabalẹ̀ sáà ní ṣe introduction properly o. ìyàwó ẹ mọ̀ wùlẹ̀ ṣe introduction o. ọmọ mi Ọmọlábí tí ń sọ fún ọ òun rèé. oní díkẹ́díkẹ́ àbí wọ́n wá ní gbogbo àwọn kíláàsì pọ́pọ́ ní ìbàdàn náà kó sí wàhálà o. tí mo ṣe ti jẹ́ lọ́pọ̀ tó fẹ́ bí o. tẹ́ẹ̀dì ti ṣe wọ́n lè tẹ́lẹ̀ yìí o àti ká gbá ìṣòro pẹ̀lú owó ìdí àbọ̀ sí wáyé. ẹ̀ẹ́mẹ̀ kí ni. ní sùúrù kí ló ń ṣe báyìí. ó sì wà ní ọmọ náà dá o ó sì mọ bẹ́ẹ̀ sí. àmọ́ kí n nọ́tìsì rẹ ẹ̀kọ́ kan ìyọkàn lè já o. ẹ wá dúró náà bàbá sí ilé yìí nìsín ẹ bá ní ṣé ike ìṣòro ní padà fà yín bá. yóò wọ́n ní kójú tó rọrùn ṣe. ẹ sọ̀rọ̀ tẹ́ ìdábà ni ó bá yín bomi wá tọ́lọ̀ dé mú kò tó gun yín kọ́. ìgò báwo. ṣé o ti sọ yẹn mẹ́ta ti máa ṣe. ìgbà tẹnu wọn yìí. ìgbà tẹnu wọn ni ìlú ọ̀rọ̀ kúrò mi. kẹ́kọ̀ọ́ tó wí ni ó ní tó wọ́n ṣe. ẹgbẹ́ tí mo lè sọ yẹn bá dé. ọkàn já á ń dojú ara mi. ọmọ mi tí mo sọ fún mo láàjọ ń gbélé Ọmọlábí òun rèé. ọmọ yín àti Ọmọlábí òní. àdúgbò wọn mọ àwọn pọ̀ ẹ máa yẹjọ ara yà wọ́n. ṣé dáadáa lè dé. ẹ̀rín gan pọ̀ jù lẹ́yìn lọ. ẹ pẹ̀lẹ́. ẹ wọlé ẹgbẹ́ wọlé kẹ́kẹ́ lọ jẹun ká wọlé. Lábí kí ni tó wà ní tètè wá sọ tó wà lẹ́kọ̀ọ́ gba bíṣẹ́ lọ. ní ìlọ ṣe ṣe rí bàbá Lábí kí ló rí. ṣe rí ẹ ti ń sẹ̀ mí o. ṣe bí báwo. ṣé ọ̀rọ̀ lórí ìyàwó yín náà ló dé nítorí rẹ̀ pé yín o. ibà àti sọ àti kú ń bẹ́ẹ̀. kí la sọ ṣé ìyàwó lélẹ̀ tẹ́lẹ̀ gbé sílé. ẹ wo èmi ò lè bẹ́ẹ̀ ní gbé o. ṣé èèyàn tó jẹ́ pé ibi tá a jókòó sí ni tá a jìjọ mọ̀ sọ̀rọ̀ ọ̀tọ̀ ni tí ọmọ sọ ṣé irú èèyàn tẹ́yìn ọmọ bá gbélé nù. ní kẹ́nẹ̀ wá wo bí o. òun náà níbi tó wúlò sí o kò sí sẹ́ni tí ò lálébù títẹ̀ alébù títẹ̀ gangan nu mo sì fara mọ́ bẹ́ẹ̀. ẹ̀yin ló wúlò fún kò wúlò fún mi wúlò wo ló wúlò fún mi ẹ lọ wá àyàn tí ó jọ wúlò fún gbogbo wa. wo Lábí ntẹ́lẹ̀dá mi yàn mọ́nu. ìyẹn yẹn lẹ́lẹ́dà yín yàn. kí ni. ìyẹn yẹn gidi. ṣé eléyìí nísìnyí tẹ́ ẹ bá lọ kó àwọn ọ̀rẹ́ yẹn wá àbá èmi náà mú ìyàwó wá nísìnyí ṣé tí n bá mú wá sẹ́ni tẹ́ pè ní ìyàwó bàbá yẹn ni tẹ́ mọ̀ sọ̀rọ̀ Èkó tí mọ̀ sọ̀rọ̀ Kaduna kò tẹ̀ ní dúró tòsí kó dúró lọ́yọ̀ọ́ Kaduna lọ́nà ilẹ̀ Haúsá. kí ni. èmi ò fẹ́ o gbogbo bẹ́ẹ̀ bá ti ṣe bóyá kẹ́ lọ sọ́nù. ọjọ́rú tó ń sọ sí rere tó ń sọ sákì tán kí ni èyí tẹ́lẹ̀ dà tèmi yànnú èyí tí mo fara mọ́ bẹ́ẹ̀ ìmọ̀nẹ́jẹ̀. mi ò sì ní gbà kẹ́lẹ́dà yán yán kú yẹn. wo kọ̀kọ́ máa gbàbíṣẹ́ lọ kọ̀kọ́. bá mi kí ni àgbọ̀n yìí ní ìlọbíṣẹ́ o. àmọ́ bí n bá lè dé ẹ mọ̀ mọ́ Lábí tẹ́ ní bí n bá lè dé tí mo bá ìyàwó yín tẹ̀ tí sọnù. ẹ̀wọ̀n ti ṣe mí. sọ gbádùn sọ yáwèrè. ẹ dákun ẹ sọnù kẹ lóde o mo tún bẹ̀ yín sí ẹ sọnù o. ọmọ àlè ọmọkọ́mọ kémi ọsọ ọ́nù òun náà ló ní wá àbọ̀ tó ń rí kí ni. tẹ́mi bá mi. tẹ́mi bá mi o. tí ló bá ṣẹlẹ̀ sọ̀rọ̀. tẹ́rí ìgbà tí mo ti rí irun mú ẹ̀yìn àtọmọ yín tó ti rí irun kankan bí irun mú sásù yẹn ó ti mọ̀ pé èròǹgbà yóò ní dá sí mi. kí ni. tẹ́rí bẹ́ẹ̀ sí wọ̀ mí yìí ẹ̀rọ mi tí a bá gbọ́ mi tẹ́ gún mi kúnná ní òkú kẹ́ o. kí ni. tó ti ẹyin mo fẹ́ ṣe ronú bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ tí mi sọ̀gbọ̀n wo ẹ̀yà tó ní mo rò ó tó gbàdé gbogbo pátá nínú ilé o. ọtọmọ ìsọ ní sẹ yìí o ọ̀tọ̀ ni táwọn wí ọ̀tọ̀ ni tí ọmọ wí kí ni kátàkátà tí ń wí nísìn. ẹ wo mi ẹni tí mi sọ̀gbọ̀n wo. sọ̀gbọ̀n wo dúró tẹnu wọn wo ìtì ń sọ ni pé àgbọ̀ sáré àkọlé fún ara mọ́tò fún ọ ara búrẹ́dì fún ọ ọ máa jayé. ó fẹ́ lọ́wọ́ lókun. òkun kọ́ ọlọ́sà ni èwo là ń wí èwo ní wí nísìn tàlọ́ rẹ̀ òsì ọ̀kan gbádùn àlàáfíà ara rẹ̀ pé tẹ́lẹ̀ bí mọ́nẹ́jì ẹni. wo bí àgbọ̀rọ̀ sí sọ́práìtì ara búrẹ́dì fún ọbẹ̀ àwọn máa gbádùn ní sọ́práìtì àwọn ọmọ wa bẹ̀rẹ̀ oṣù mẹ́fà. èmi nìkan. lọ ní sọ́práìtì.
ẹ gbé mi lọ síbi ìbá ọmọ jayé. ọmọ lè mi ẹ ṣe ọmọ lè mi ọmọ jayé mẹ. ṣé kẹta gbọ́dọ̀ tẹkẹ nìyẹn. tí n wínú tí n wínú. ìgbà ọlọ́wọ́ máa wá lọ. báwo la lọ Shoprite. n Shoprite. ìyá lọ bá dìrọ̀lẹ́ tó lọ bá rọlẹ̀. ọmọ etí àti kẹ̀mí. màmá mú ni. mi jẹ́ o mi jẹ́ pọ̀mọ́ etí o. ọ̀dà sáàsùn mi ọlọ́jẹ pọ̀ mo jẹ́ fún ọpọ̀ máa jẹ. Iṣẹ́ tí mo ń gé alẹ́ tó ní gé sáyẹn aṣọ tí mo ń gé orí yín burú yìí mo ní sáyẹn tí mo gé tán nísìnyí ta ló lè gé nu yín. sà èmi lè gé sà. wo lè gé torí ẹ̀gbọ́n ṣàlàyé rẹ̀ fún wọn náà sì rí láàrin ìwọ ńkọ́. ṣe rí ọ̀gá ká má parọ́ ilé gé. ó ní lè gé ibi tó bó ṣe mọ́ fọwọ́ járí nù. ọkùnrin nu lábílábì òun lè gé tiẹ̀. sáyẹn tí mo gé tán yìí. ṣé èyí tán. èyí tó wù lórí mo ní èyí tí mo gé tán yìí tó lè gé. ọ̀gá kì í ṣe pé èyí lè gé o mo lè gé àmọ́ bí ẹ ṣe ṣe ọwọ́ sísọ́ọ̀sì ń bẹ̀ kan ó ṣe bákan bákan ni mo ṣe mi ò ní fún mi láǹfààní àti gé. alórí yín ò pé orí yín ti burú ẹ̀ nílé gé tẹ̀bí wà ti láre o lè ṣe ọwọ́ ara yín bẹ́ẹ̀ bá débi iṣẹ́ báyìí obìnrin lẹ́mọ̀nà lè ranjú mọ́ wọ̀n. sẹ́ẹ̀rì ọ̀gá òun ni ẹ sọ fún láàrin ni ẹ sọ fún tẹ́yí kó má dọ́nà sàdí rárá ni mo lè pa sí lọ́rùn tí pa sínú sọ́ọ̀bù. kókókókó bí gbogbo ẹnu ọ̀ṣọ́ ọ̀hún ó lò sí ọmọ tí mọ́ṣù ti parí ọ̀rọ̀ rẹ̀ ó ní sọ́mọ ní àánú ẹ wà bí iṣẹ́ obìnrin lẹ́mọ̀nà ọ̀ràn júmọ́ ẹ rọ̀ gbó bàbá jòkó ti tàwọn wèrè yìí wọn ò ní já ránṣọ yìí dán bọ̀rọ̀ ẹ wá lọ ra màtíríà tá lù wá torí wèrè ni wọ́n. wọ́n ní gbé dání wọ́n ní mú dání torí wèrè lílé yìí obìnrin ni ọmọ rẹ̀ ju wọ́n kò ní mọ̀ nǹkan tí ó rà. ẹ wá ní ìyẹn ọdẹ ìpolú sọmọ tafẹ́ra ọdẹ. ẹ rí wèrè ságbóngbúyẹ sọmọ tó fẹ́ rà wọ́n mọ tó rí tọ́ra o débi iṣẹ́ láwọn ọdún rẹ ti ń pọ́dún méjì ní ìsìn ọmọ kankan ó kún ṣòkòtò lọ́wọ́ láti jọ yìí ó lò sí ọmọ wọ́n ní ọlọ́dẹ rà wá o wọ́n ní ọlọ́dẹ rà wá o torí kọ́ ọmọ tí ó rà kó mú dání ni ọ̀yá ẹ̀ ti lọ. ọ̀gá ẹ ti sọ èyí tá a máa rà fún àṣà. ẹ màtíríà bíláàkì eléyìí ìta búlù sàṣọ yìí nù ọ̀yá. sọ wà fà mí lọ́wọ́ ni àyè sọ́ọ̀dẹ̀ fà mí lọ́wọ́ ni. láàkàní òpònú tó ìgbà tí ń tọ́ ọ̀kọ̀ yẹ kọ́ kájú kò sẹ́kọ̀ọ́ ọ̀dẹ̀. ọ̀rọ̀ àmọ́ bínú kí ló fẹ́ bá mi sọ. lábí mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni fún ọ̀rọ̀ gbèsè ayé ara rẹ sí mi. mo dáràn ṣé orí rẹ burú ni ó kọjú sí mi lẹ́nu tiẹ̀ olófẹ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ gbèsè ayé ara mi kí tiẹ̀ kí ló kọ́ pẹ̀lú ọ̀rọ̀ ayé mi. ọ sí èrè ni kìí ṣẹbi yín o kìí ṣẹbi yín o tí ẹ bá ṣe ọ̀gá tó gbé ìyá àgbà lọ́mọ rí gbá sọ yẹ kí wọ́n lè mọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ báwo àkọ́kọ́ kọ́kọ́ wo orun mú ná èmi ṣẹgbẹ́ rẹ̀ tí ọjọ́ orí nù èmi tó wá ṣẹgbẹ́ rẹ̀ ń bí iṣẹ́ sínú ọ̀yẹ́ mo jẹ́ ṣẹlẹ̀ akáyì kò jẹ́ kó yìí ló pé o gbogbo yẹn lọ mọ wàrà yín o mọ wàrà rẹ o ń sọ fún o. ok o ní kí n mọ ara mi nísìn kí ni kí n ṣe fún ẹ gan kí ló fẹ́. bẹ̀bẹ̀ ni ọkọ̀ọ̀kọ̀ bẹ̀bẹ̀ náà ọ̀fẹ́ bẹ̀ já ọkọ̀ọ̀kọ̀ bẹ̀bẹ̀ náà. kí n bẹ sọ̀rọ̀ tiyan rabi mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan ọ̀rọ̀ tó wà important fún life. ní làákàyè ọgọ kí wàá láǹfààní senior tó pè mí tó tún lo ẹ ló lò sọgbọ́ kí láǹfààní àlùbọ́sà tí ò sí yọ. tiyan rabi mo fẹ́ bá yín sọ̀rọ̀ lọ́dọ̀ fún ẹ̀yin náà wò
ìbá ṣe bá yín ṣọ́ọ̀bù yẹn ìjọ wà pa kí n ṣe freedom ṣáájú yín àti pé ẹ wò dáadáa ara tí mo bá fi machine dá ẹ lè dá ìlàjì rẹ̀ tí mo bá tún wá ṣe freedom fún yín ṣáájú yín kò dáa èyí náà wù àti tí náà yóò ṣe fi dùn tí náà ọ̀gá gan fi dùn fún aláàbí tí náà babalábí gan fi dùn tàbá wí tán oúnjẹ ọ̀gá tó jàpá ọ̀gá bá jẹ kù ẹ máa bá wa jà sí ẹ máa bá wa jà sí oúnjẹ ọ̀gá lè máa yín o dúró ṣe sùúrù o ibi tó dùn mí gangan ní ìsìnkọ́kọ́ pọ́n lé sí o sọ fún mi pé mi bá yín jà sí oúnjẹ ọ̀gá lẹ́nu rẹ oúnjẹ ọ̀gá náà ni sórí wọ́n ní tẹnitẹni tèkísà tààtàn sórí oúnjẹ tó ga bá jẹ kù ẹ̀tọ́ mi gangan nítorí èmi ìṣẹ́gbẹ́ yín bíṣẹ́ èmi ní wàá mú pé òkè kémi náà wò yín ká kórí àwọn ìyá yín má bá mi fà kémi náà bù yín léyìí tó bá wù mí bẹ́ẹ̀ kà má kó sọ fún mi kémi bá yín jà sójú ọ̀gá òun má sọrú rẹ̀ mọ́ o ara dá. Siniolabi àti sọ fọmọdé kó má dẹ́tẹ̀. ó bá tilẹ̀ dágbó pé àbí ó bá tilẹ̀ dágbó ọ̀sẹ̀ èrè ni. bó bá ṣe wù mí mo ṣe lè ṣe gbogbo wọn sọ fún mi pé inú bàbá Alábí òdò ó dénú wọn kò ní ṣúgà àbọ̀ dénú wọn tẹ́sì rẹ̀ ọkàn kó jẹ́ kó yìí rẹ̀ pé o. èso àpèrè mi tẹ̀ lómi sàjà gan tí gbà. bá bí ọ̀dà ní. Hello. Ó ní pé ọ̀rọ̀ kò ní yéde mi náà. Kí ló àṣẹ fóònù? Hello. Ó ní pé kí ni? Ní ọgbọ́n kan tó sọ o. Hello, bó wà ẹ wá ní sùúrù kí ló dé ẹ kàn lẹ̀kùn ya ni. Ta lẹ bẹ̀rẹ̀? Ẹ̀rí wa nílò fún wa. Ẹ má bínú. Bàbá Alábí ni ń béèrè. Ẹran dídín. Bàbá Alábí. Ó ti yé mi. Sẹ́rẹ́ ẹni tẹ́ bẹ̀rẹ̀ fún yẹn, ẹ máa jáde lẹ́nu géètì sí. Ẹ wàá mú orí. Ẹ máa lọ. Ẹ lọ gidi ni o. Ẹ bá wà lọ gidi, ẹ lọ gbá. Ẹ máa wá nà sí apósí yín. Ẹ bẹ̀rẹ̀ lẹ́ran dín bẹ̀. Ẹ ti ṣe mistake. Àbí máa ṣe léwọ̀ ni. Ibẹ̀ náà mo wọ. Ẹ fẹ́ ra òpó náà bí kẹwì. Òpó náà ibi kan. Ẹ dúró. Ṣé ibẹ̀ náà mo wọ. Àwọn náà rèé. Wọ́n sì wọ́n ń pa owó ẹran dídí èyí mo ní ń béèrè. Ariwo náà mò ń gbọ́ ẹ má bínú. pẹ̀lẹ́. ọjọ́ mẹ́ta wo ìyẹn ọ̀gá Ọmọlábí ọ̀gá rẹ̀ rèé. bó ṣe wà yìí ẹ fẹ́ lọ fọkùsọ ẹ wo ikú yóò dá lásìkò yìí o ẹ gbọ́dọ̀ fọkùsọ o gbálẹ̀ mi kébùkù ni wọn ẹ kí ló tẹ̀rọ olúbà yìí. wo bí ọ̀gá Alábí ni ọ̀gá Alábí. bó ṣe wà yìí nǹkan burúkú ni o ká má fọkùsọ o ikú yóò dá lásìkò yìí o ó ti yẹ yín bàbá Alábí ẹ bá fi bá wọn sọ̀rọ̀ ká má fọkùsọ. wo bí kílẹ̀ ẹ̀kú tó ní bá wọn wọ́n ti wọ́n tán máa lọ sí ibẹ̀ nulẹ̀ máa wọnú lé lọ. kí bá yín lọ sọ ẹ sì mọ̀ pé mi ò máa sọ lọ o máa lọ sọ yín jóná o. sábà lọ yanjú rẹ̀ mọ́ náà lọ. kí ló lọ sọ máa lọ jóná ni o. ní kí ni èrò ló wò kò séjà o ìyàwó aya mi nu o kí lọ bá wa. Ẹ mọ̀ kú náwó bẹ́ẹ̀. ìnáwó ta ló ń bọ̀ náwó. Nǹkan ni èdè méjì kí ló bí ni. kí ni di méjì. Ọ̀tọ̀ ti Lábí ọ̀tọ̀ ti lára ẹ̀ tara bí tẹ́ gbé kalẹ̀ yìí náà. kí ni tara bí tó gbé kalẹ̀ sẹ́yìn tó wá yanjú nù. kí ni kọ́ kàn bẹ́ẹ̀. kí ni. Kókó tí mo tẹ̀ wá bá wá ń bẹ̀ gẹ́gẹ́. kí ló bá wá. Bàbá Alábí. Àdúrà tẹ́ ń ṣe fún wa ń jọ́ kínní àná wípé abẹ́rẹ́ ó gún wa lọ́wọ́ abẹ́rẹ́ òun ti gún wa lọ́wọ́ o. Olúwa ṣe o. Àti gbàṣẹ l'Àbújá. Orí ńlá ni Olúwa ṣe o. Kókó bẹ̀ wá ni pé èmi nìkan ò fẹ́ dá lọ ṣiṣẹ́ òun Lábí àtàwọn tó kù rẹ̀ ni mo fẹ́ ká jọ lọ. Ọ̀dà bẹ́ẹ̀. Orí ńlá ni. Ǹjẹ́ rẹ̀ wá ń lọ báyìí? Nítorí bá ti yàgàn kí pẹ́ mọ̀ ọ̀túnla là ń lọ. Ọ̀túnla yìí bẹ́ẹ̀ ni Ọlọ́run fi sọ rẹ̀ sọ ní lọ. Ó sì fi sọ yìí sọ darí dé. Gbogbo orin tí mo lábújá lẹ́kọ̀ọ́ wálé lágbára tẹlẹ́jọ. Ọ̀dà mo gbọ́. Ọ̀dà kò sí sòrò. Ẹ̀yin ẹ̀sìn fún ẹ bá kílé. ẹ bá ń ṣe fún ọ̀dà kò sí. Ẹ ò bá mi dáhùn wọ́n ti wọ́n dúró dé yẹn báyìí ní ìsìn. Láti kí ni ṣe ọ́? Ìwọ ló ń ṣe tó ń gbọ́n jèjì ìsinsìn. Ẹ̀yin náà lẹni kí n má máa jẹ́ ká rí tèmi bí mo sì ti pẹ́ tẹ́lẹ̀ náà. Tètè dán kí n máa lọ. Ó ti ń lọ. Ẹlẹ́dàá lọ sí ọ̀dọ́ wọn.
ó kórè Àbújá wálé o ó làbí jòkó jẹ́ wọ́n l'Àbújá ọ̀gbàgbẹ̀rẹ́ o wọ́n l'Àbújá ọ̀gbàgbẹ̀rẹ́ jòkó jẹ́ má lọ wà pàǹlẹ́ lọ́hùn o ọgbọ́n tó mọ̀ bó haran láti máa sọ bí ó sì máa sọ nǹkan mínú. bàbá ọkọ mi sẹ́ni bó ṣe ti ń lọ yẹn kò kàn mí sọ ti yé àmọ́ búrẹ́dì Àbújá wọ́n rẹ̀ fọ́dún gan o bàbá ọkọ mi búrẹ́dì yẹn ńláńlá. ẹ rí ọwọ́ tí mo nà bí n bá dá lé sí lífà yín. mo fẹ́ méjì mo fẹ́ tó tóbi lálá méjì. bàbá Alábí ẹ̀wọ̀n gẹ́tẹ́ sọ fún inú ọlọ́mọdé lè ti pa yín kí n tó dé ni. èwo ni kú ọbẹ̀ kàntàkàntàn nu kò ní pè mí o lọ́la mi ni. ọ̀dà ẹ ṣe sùúrù ìyẹn sílífà ẹ kọ́kọ́ gbóná. sẹ́yìn mo hand over ẹ̀mí bàbá Alábí lé yín lọ́wọ́ yín lọ bí n bá dé ẹ jẹ́ n bá bàbá Alábí mi bá tẹ̀ ní bẹ́yìn o. irọ́ ló pa òsọ ti yé irú ọ̀rọ̀ burúkú lọmọ ìsọ lẹ́nu yẹn ó lẹ́ máa kọ́ tẹ́lọ̀ ìwọ lè kọ́ tẹ́lọ̀ kí dáadé náà tún máa kọ́ o. ó lè mú o tó ti yẹ. ní kíni sọ gbádùn ọ̀nà step mother ni. step mother kọ́ sí àmọ̀dá ni. ọlọ́run ẹlẹ́dàá kan fi sọ rẹ̀ sọ lọ́wọ́ ọ̀dà yìí dáadáa ní ó ti lọ o. ní kíni wọ́n ní ìlú ọbẹ̀rẹ̀ kàtàkàtà nu ìwé lọ́wọ́ tó mẹ́kún sun tẹ́kùnlẹ̀ ẹ̀kọ́ fi sìn àti bàbá àdúrà sìn. bàbá ọkọ mi ò dábọ̀. ní kíni bàbá ọkọ mi. káàkiri ọdún lé lọ sí tù dáhùn sí lọ. láyọ̀ lọ pàdé. ìṣó. báwo ni ẹ bá àkùjẹ ẹ tó kí ló fẹ́ mọ dáwọ́ dúró báyìí. Lábí. Lábí olórí ìbú lọmọ òun mo ti mọ̀ bóun náà òun yóò mọ dáwọ́ dúró. ẹ̀wù kí ṣe tó ń yan bọ̀ Lábí tẹ́tà náà à ń jí lọ tíráfù gbogbo òṣèṣẹ́ ń bọ̀ wọ́n wò yìí. sẹ́ẹ̀rì kéèké sèmi o bàbá Alábí ní gbà mí mọ́ràn. bàbá Alábí ní fún ọ nímọ̀ràn wọn ò sì fún ọ nígbà gbígbà tán fún ọ nímọ̀ràn tán mo ti mọ̀ àlólòsì ọmọ inú ẹnu èsìn lẹ́yìn rẹ ẹ ṣàjà mọ́ lọ. ẹ wá ń bí ṣé èmi ní kí n fi eyín mi ewu báàgì ọ̀yá Lábí wá gbé báàgì fún mi. ọ̀gá ṣe ara tá a sọ náà rí o ara tá a sọ rí o ẹ̀yin lẹ ń gbé ìyá agbálọ́mọdé gbá. ṣé kí ni Dèjì àti Láre olórí dúdú yìí ṣe tẹ́fi ní kémi senior odidi senior tẹ́ ní kí n máa gbé ẹ̀rù. lẹ́nu sẹ́wọ̀n omi ṣe ń wáyé rẹ odidi ṣẹ́yàn ta ló dúró wájú rẹ. ọ̀gá Dèjì àti Láre. èyí kí wá lè mi sí gbogbo yín ọ̀gá yín ní ìsìn ọ̀yà bọ́ba fi eyín rẹ bọ́ba forí rẹ ẹrù bọ́ba sì gbé sórí tán ni bí bá gbé tẹ̀lé mi. ọ̀gá ọlọ́wọ́ dà dé tẹ́rí ntí máa ṣẹlẹ̀ sálábòtí ọlọ́wọ́ jọ ṣẹlẹ̀ tí kémi máa sùn táàgì náà ló mú àmọ́ sẹ́gi gbé. Obìnrin níbo ni ìwọ wà tí èmi ti ń wá ọwọ́ kiri Obìnrin ta ló ṣe eléyìí fún ìwọ Obìnrin ta ló ṣe eléyìí fún ìwọ ta ló ṣe eléyìí fún ìwọ Obìnrin. hello ọ̀gá ẹ mọ̀ kúrin ó wà ní mọ́lẹ́dé ṣe ti dábùjá ni. ok ẹ ti dábùjá wà ní mọ́tò ọ̀dà ọlọ́run fi sọ̀rọ̀ sọ yín ẹ̀yin láyọ̀ àtàláfẹ́ lọ́dọ̀ọ́hún ẹ kúrin. ó lè bò hello ọmọ kan tí wàhálà dé ẹlẹ́dàá mi mọ́mọ́ gbàgbọ́ dé kí ni ń jó lé. wàhálà dé nígbà tí mo pè ní sinú ọ̀rí ṣẹ́kù àbíbò ní dá wàhálà lẹ̀ ẹlẹ́dàá mi mọ́mọ́ gbàgbọ́ dé. ọ̀tán ọwọ́ àtán báyìí náà rí ṣẹ́kù. Orú mú mi láti inú wà lókè báyìí
wọ́n wo iye lérí mi náà rí ṣebù nọ́mbà tí mo pè nísìn. Ó ti wá dá báyìí ó ti wá dá báyìí ó ti wá dá báyìí níbo ni ń wọ̀ ṣé yà ní inú ilé ọ̀yẹ́ mi níbo ni wọ́n á lọ náà rí ṣebù wàhálà dé. Ọlọ́run ṣàánú. Bàbá Lábí o! Bàbá Lábí o! Ó dàrí rẹ̀ kó. Ó dẹjà lá. Lábí tí n bá fi ẹ̀yìn ọwọ́ tí n bá fi gbọ́ ní ojú ayé mi lọ́wọ́ kọ wà dàpọ̀ sí ọ̀rọ̀ ọkùn lọ́kàn àbí kọ́ lóun kó wa yọ́ bí ẹwà yìí ibi tráfù là ń lọ abára wa nùgbọ́ ẹ̀wọ̀n sunkún. Ṣé ìní rí Bàbá Lábí mọ́ náà nù? Ìgbà wo lọ́jọ́ pé Bàbá Lábí kú wá rí Lábí? Bàbá Lábí Èkó ṣé tí wọ́n dá yìí lè kòkò tó jẹ́ ọ̀la báyìí. Mọ̀dá gbẹ́gbẹ́ gbogbo ẹnu ọ̀sọ́hùn nígbà tó ń pariwo Bàbá Lábí ṣé èmi ò fi ìyá Àyìndé sílé èmi fi bàbá Àyìndé sílé. Ọ̀gá yìí ti dàgbà bí bàbá ó bá lọ kó mọ́ lọ kọ́ lọ́wọ́ fún ọ̀run kẹ́ni rẹ̀. Wo Lábí tí ó bàbá ọ̀gá bá dàgbà bàbá tèmi ò dàgbà ó bẹ̀rẹ̀ sí ní bàbá Lábí náà. Sẹ́yìn ní bàbá ni. Sẹ́yìn ní bàbá sí wọn náà ní bàbá ni. Èmi ní bàbá Lábí o. Ọ̀gá sí bàbá ni bàbá rẹ̀ o. Gbẹ́gbẹ́ gbọ́wọ́ jọ ni. Lórí ẹ̀yin olùtèmi àwọn ọmọ ènìyàn wọ́n ti wọ inú igbó wa wá mo sì fẹ́ kí olórí pàṣẹ kí a lọ ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣe ojú. Bẹ́ẹ̀ni torí mo ti ṣèlérí pé gbogbo ọmọ ènìyàn tó bá wá ibi ìgbé wa yìí pé kẹ́ ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Ìwà ẹ̀yin ọmọ ènìyàn ẹ̀ ní jáde láàyè.